Ó wá di ní ọjọ́ kan, olóko ó lọ sóko, ó rí pé gbogbo èrè oko òun ló ti fọ́n ká tán. Ó ní ta ní ṣiṣẹ́ aláàbí yìí, bó ní sì máa ṣiṣẹ́ tẹ́lòmíì ò mọ jèrè. Ó ní kò sí ìyọnu, ṣebí ìdájí ni ẹ tó máa ń jí mi lóko ló mú wá, á bá mi bíbí. Ó ṣe di ní ọjọ́ náà ọ̀hún, ajá àti ìjàpá wọ́n ti lọ sóko, wọ́n ti wà, wọ́n ti kó ohun tí wọ́n fẹ́ kó. Ajá ní ìjàpá, èyí tá a kó ètì tó jẹ́ àmọ́ ìrẹ̀lẹ̀. Ìjàpá ní rárá o, wọn kò sí bí ajá ó ṣe relé náà. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, olóko bó ṣe ká ìjàpá lóko rẹ̀ lọ. Ó lù ú lù ú lù ú lù ú lù ú. Ìjàpá ní ẹ wo, èmi nìkan kọ́ ni mo mú ń jalè o, èmi nìkan kọ́ ni mo mú wá sóko yìí. Olóko ní ìwà àti tatú ni o. Ó ní èmi àtọ̀rẹ́ mi ni, èmi àti ajá. Ajá ti gbọ́ wípé olóko ti ká ìjàpá. Ajá bá dàbí ọgbọ́n, ó fẹ́ sí ìbíbí, ó fẹnu sí apá bíbí. Ajá bá ní bẹ́nikẹ́ni bá bá mi wálé, sọ fún wọn pé ó rẹ̀ mí. Wọ́n fi ọ̀rọ̀ náà tó kábíyèsí. Kábíyèsí ní ó yá, ẹ lọ bá pe ajá wá ní kíákíá. Ìyàwó ajá ní ó mọ̀ bí ọkọ mi láti bí ọ̀sẹ̀ méjì, ó ti bẹ baálé mi. Ìjàpá ní òun àti baálé rẹ̀ àwọn jọ mọ́ ń jí sùúrà. Ìyàwó ajá ní baálé mi etí ò tiẹ̀ bọ́ta láti bí ọ̀sẹ̀ méjì, àti ó ṣáà fi agídí pe ajá síta. Bí ajá ṣe fẹ́ sọ̀rọ̀, ó fi eyín ó fi gé ẹni tó fi sẹ́nu ló bá bì. Ìjàpá tún mọ̀ sọ̀rọ̀ ló bá ló tún fi eyín ó fi gé ẹyin kejì tó fi sí ẹnu ló bá tún gbé. Àwọn ẹ̀ṣọ́ bá ní eléyìí tí ajá ń bì báyìí dájúdájú ó rẹ̀. Bí wọ́n ṣe mú ìjàpá, bí wọ́n ṣe gbé sí ohun tó bó ń gọ.